Kenny George ooo, ọmọ Kẹ́hìndé tí sọ́jà òbí lò ní ògbéra ńlẹ̀ kò dìde. Èjìrẹ́ ara ìsokùn o ẹ̀dúnjọ bí ó bẹ́dúnjọ bí ètò ọgbọ́nrìngì ìrètè ọ̀kan bá bí ìbejì ló wọlé tọ̀ bí wá òbẹ́kìtì bẹ́kẹ́sẹ́ ó bẹ́ wọlé ẹlẹ́kìsà ó sọ ẹlẹ́kìsà dòǹgbà sọ ọmọ Kẹ́hìndé ooo. Èjìrẹ́ o èyí là kí o ọmọ Kẹ́hìndé tí sọ́jà òbí lò ní onífọdún eléyìí ṣàṣemọ káwọn ọmọ lọlé bàbá tó bí ẹ lọ́mọ ọmọ ìjẹ̀bú ọmọ alárẹ̀ o ọmọ ìrẹniwà ọmọ olówó ṣẹ̀ǹbáyé ṣèbẹ́yìn lẹ̀ náwó dọ́là kóyìnbó tó kówó dé lọ́fi ní kékeré ìjẹ̀bú owó àgbà ìjẹ̀bú owó ọmọdé ìjẹ̀bú owó.